dìde ayọ̀ orí. Sí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun. Orúkọ tèmi ni Oludare Olusan, ọmọ olùṣọ́ àgùntàn Olúṣẹ́gun Olúsan. A bí mi nílùú Ìbàdàn, mo dàgbà nílùú Ìbàdàn, mo ṣiṣẹ́ ní ìlú Iléṣà láàrin ọdún 2000 dé ọdún 2005. Ṣùgbọ́n lónìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo wà ní orílẹ̀-èdè South Africa láti bí ọdún 11 sẹ́yìn. Kí ni ohun tí mo fẹ́ bá yín sọ? Kí ni pàtàkì ohun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀? Pàtàkì ohun tí mo ti torí ẹ̀ wá sórí ètò yìí lónìí ni láti jẹ́ kẹ́ ẹ mọ̀ kí ni ohun tá a já mọ́, kí ni pàtàkì èdè wa, kí ni ẹwà èdè àti ẹwà ohun tá a jẹ́. Èdè wa ni ohun tá a jẹ́. Kò sí ẹnikẹ́ni lábẹ́ ọ̀run tí wọ́n máa béèrè kí lorúkọ rẹ. Tó bá ti dárúkọ ara rẹ̀, ìdáhùn táwọn èèyàn ó fi dáhùn ní kejì ni pé ọmọ bíi báyìí báyìí ni ọ́, because orúkọ rẹ̀ tó jẹ́ orúkọ gangan ló jẹ́ kán mọ ibi tó ti wá. Mo sọ fún yín pé orúkọ tèmi ni Oludare Olusan. Gbogbo ẹni tó bá gbórúkọ mi ti mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni mo ti wá, ọmọ Yorùbá ni mí. So èdè wa òun ni tá a jẹ́, èdè wa òun ni tá a já mọ́. Báwo la ṣe wá lè ṣe tí èdè yìí tá à ń sọ lẹ́nu yìí tí ò fi ní dohun gbàgbé láàárín àwọn tó ẹ̀ṣẹ̀ ń dìde, àwọn ọ̀dọ́ langba wa àti àwọn èwe wa àti àwọn ìran tí ń bọ̀. Èyí ni pàtàkì ohun tí mo fi wá sórí ètò yìí lónìí, láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé èdè Yorùbá ó jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn èdè tí àwọn ènìyàn ń sọ ní orílẹ̀-èdè aláwọ̀ dúdú àti ní orílẹ̀-èdè àwọn aláwọ̀ funfun. Èdè yìí sì jẹ́ ohun tó jẹ́ èdè tó jẹ́ pàtàkì jùlọ. Ìdí ni mo fi wá sórí ètò yìí láti jẹ́ kẹ́ ẹ mọ̀ àwọn ohun tí à ń ṣe àti àwọn ohun tí èdè yìí ti ràn wá lọ́wọ́ fún láti ṣe ní orílẹ̀-èdè South Africa. Ní àwọn ọjọ́ tó kọjá, a ti kọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ìwé tó sọ̀rọ̀ nípa ìyà àti àwọn ohun tí àwọn ẹ̀dá aláwọ̀ dúdú ti rí láti ọwọ́ àwọn ẹ̀dá aláwọ̀ funfun. Ṣùgbọ́n kí ni àwọn pàtàkì tá a fẹ́ kẹ́ mọ̀? Aláwọ̀ funfun mọ̀ wípé tóun bá ti gba èdè lọ́wọ́ wa, òun ti gba ayé wa kúrò lọ́wọ́ wa. Ìdí èyí lẹ fi rí wípé wọ́n jẹ́ kí èdè wọn tó jẹ́ èdè Gẹ̀ẹ́sì, wọ́n jẹ́ kó jẹ́ pọnpọn lójú gbogbo ènìyàn. Ṣùgbọ́n kò sí yàtọ̀, gbogbo èdè tọ́lọ́run dá ó jẹ́ pàtàkì. Kò sí yàtọ̀ láàrin èdè Gẹ̀ẹ́sì àti èdè Yorùbá. Tẹ́nikẹ́ni bá rò wípé sísọ èdè Gẹ̀ẹ́sì ó jẹ́ ọ̀làjú, kò ń ṣe ọ̀làjú, ìmúlẹ́rú ni. Ẹ jẹ́ ká mọ̀ wípé èdè wa òun la tá a já mọ́. Ẹ jẹ́ ká máa sọ èdè wa sí àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa. Ìwé tí a ṣẹ̀ṣẹ̀ ṣe bí ọdún kan sẹ́yìn, a ṣe àkójọ àṣàyàn èlò, àṣàyàn èdè Yorùbá, lílo èdè Yorùbá, òwe àti kí ni pàtàkì ìlà kíkọ. Pàtàkì tá a fi ṣèwé yìí kì í ṣe torí pé a fẹ́ mú yín padà sí ọjọ́ àná, ṣùgbọ́n a fẹ́ mú nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ àná, a fẹ́ fi pamọ́ kí àwọn ọ̀ràn tí ń bọ̀ lẹ́yìn kan lè bá a rí, kan lè rí pàtàkì ń tá a já mọ́, kan lè mọ̀ ń tá a mọ̀. Tá a bá pe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ langba wa lónìí, tẹ́ ẹ bá sọ àwọn nǹkan míì tí àwọn Yorùbá ń sọ tó jẹ́ àwọn ẹwà èdè, tẹ́ ẹ sọ pé àbá nọmọ mi, wọ́n á ní àkíní ń jẹ́ bẹ́ẹ̀. Bá nọmọ mi, Yorùbá ní bá nọmọ mi kò dénú ọlọ́mọ. Àwọn òwe àtàkànlò èdè ni. A lè má lè lò wọ́n mọ́, ṣùgbọ́n a gbọ́dọ̀ wá ọ̀nà tí a gbọ́dọ̀ jẹ́ kí àwọn nǹkan yìí tó jẹ́ ohun pàtàkì fún wa, fún àwọn ọmọ wa láti mọ̀. Nínú rẹ̀, àwọn ọmọ wa yóò kẹ́kọ̀ọ́. Nínú rẹ̀ yóò ṣe ìrànlọ́wọ́ fún wọn. Nínú rẹ̀ yóò jẹ́ kí wọ́n rí ohun tí ó ṣe pàtàkì nínú àwọn èdè wa. Ẹ jẹ́ ká máa bá àwọn ọmọ sọ èdè wa. Ẹ jẹ́ ká jẹ́ kán rí ìwúlò èdè wa nínú ìgbé ayé wọn. Kó tó di pé mi náà kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà wá sí orílẹ̀-èdè South Africa, mo máa ń sọ àwọn Yorùbá tó dá yánrán, tó ń ṣe yánrángí. Ṣùgbọ́n ẹ rí i pé nínú àwọn ọ̀rọ̀ tí mò ń sọ, àwọn òyìnbó díẹ̀díẹ̀, àwọn èdè Gẹ̀ẹ́sì díẹ̀díẹ̀ ti ń wọnú rẹ̀. Gbogbo àwọn nǹkan báyìí, àwa sì rèé, a rí pé a ti ń dẹja gbígbẹ bọ̀. Tá a bá wá kó àwọn ọmọ wa láti ilẹ̀, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín o. Èdè tá à ń sọ yìí, ìran kan péré ló ní láti sọnù. Tí ìran kan bá ti sọnù, ìran tó ń bọ̀ ò lè mọ̀ ọ́ sọ. Ọmọ tẹ́ ẹ̀ kọ́ lédè, ọmọ tí ò gbọ́ tẹ́ ẹ̀ sọ Yorùbá sí, kò sí bóyá fẹ́ sọ Yorùbá sọmọ títí ẹ̀. Nínú ìdílé òun, Yorùbá ti parí nù. Ẹ má jẹ́ ká sọ èdè wa nù. Ẹ jẹ́ ká rí ìwúlò èdè wa. Ẹ jẹ́ ká rí ìwúlò àṣà wa. Torí èdè wa tá a pè ní èdè Yorùbá, òun ló ń tẹ́ a jẹ́. Yorùbá ni wá, èdè wa òun ló sọ ń tá a jẹ́. Kò sí bá a ṣe lè sọ òyìnbó tó o. Ká gbé lórílẹ̀-èdè aláwọ̀ funfun fún àìmọye ọdún,
ká máa sòyìnbó bí aláwọ̀ funfun kí mú wá ṣe gbòfìyàn bí mú aláwọ̀ funfun. Èyí ò ní wípé wọ́n sọ wípé aláwọ̀ funfun ni wá o. Ẹ má jẹ́ ká sọ ohun tá a jẹ́ dànù. Tiwa ní tiwa o, àṣà wa, èdè wa, ẹwà wa kò sí ní tó dáa tó. Ìwé tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ẹ ó rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tí a ti gbàgbé, àkópọ̀ àwọn òwe àtàṣàyàn lọ́pọ̀lọpọ̀ tó jẹ́ pé àwa gan ò mọ̀ mọ́, tá a kà tá a rí tá a wá rí pé àwọn nǹkan yìí ṣe pàtàkì, ẹ jẹ́ á kó pamọ́. Bí mo sì ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ti wà ní gbogbo ìwé ìfìwépamọ́sí ní orílẹ̀-èdè South Africa. Ó jẹ́ ká mọ̀, ó jẹ́ ká tún rí pàtàkì àwọn òwe tá a ti gbàgbé. Wọ́n ní ẹ̀yìnkùlé lọ́tà wà, ìlú la ṣe ní ń gbé àpòwé níwájú ẹ̀yin àgbà o. A fi ń yànnàná ọ̀rọ̀ fún àwọn ìwé tó ń bọ̀ ni àti fún àwọn olùwò ètò yìí. Ẹ jẹ́ ká rí pàtàkì èdè wa, ẹ jẹ́ ká rí wípé èdè wa ṣe pàtàkì. Ìwé yìí ti wà ní àwọn ìwé ìfìwépamọ́sí ní orílẹ̀-èdè South Africa fún ìlú àwọn ọmọ wa, àwọn ọmọ aláwọ̀ dúdú, àwọn ọmọ Yorùbá tá à ń bí sí orílẹ̀-èdè South Africa. Pọ́jọ́ kan ń bọ̀, àwọn náà máa wọnú ilé ìkàwé, wọ́n máa rí ìwé èdè Yorùbá nínú àwọn ibi ìwé ìfìwépamọ́sí. Torí ẹ̀ ló jẹ́ ká ṣe ìwé yìí, kò ṣe torí nǹkan méjì, torí ká lè bá kó àṣà wa, ká lè bá fi pamọ́ káwọn ọmọ wa kó lè bá rí lọ́jọ́ ọ̀la. Ẹ jẹ́ ká gbàṣà wa lárugẹ o. Tẹ́nitẹ́ni, àṣà wa ń tiwa, àwa la làṣà, àwa la lèdè, tiwa lèdè, tiwa lẹ̀wà. Àwọn míì sọ wípé bíba yí ọmọ jẹ́ ní ìlà kíkọ, àgbà bẹ́ẹ̀ lóòótọ́ wípé ìran tá a wà yìí, wọ́n á ní pé ìbámọláyé jẹ́ ni. Ṣùgbọ́n nígbà kan, nígbà ìwáṣẹ̀, ìlà kíkọ ti jẹ́ ohun pàtàkì nínú àwọn ẹwà àti èdè àti àṣà wa. Lóòótọ́ ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ tí àṣà ìlà kíkọ fi wọ àárín ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó, ara àṣà wa ni, ara ń tá a jẹ́ ni. Ẹni tó kọlà, tá a bá rẹ́ ẹni tó kọlà, ẹ má jà fojú bí wọ̀ wọ́n, ẹ má jà pò wọ́n lára oko, wọ́n ń ṣe ara oko o. Ẹwà àti èdè Yorùbá, ohun tán jámọ́, ohun tí wọ́n jẹ́, ohun tán gbàgbọ́, ohun ló wà lójú wọn. Ànílẹ̀ Yorùbá gbogbo àwọn ìlà kíkọ yìí náà ní pàtàkì nǹkan dúró fún. Gbogbo nǹkan yìí la kọ sínú ìwé yìí tá a fi pamọ́ fáwọn ọmọ wa kán lè bá a rí, kí wọ́n rí pàtàkì èdè, kán rí pàtàkì àṣà, kán rí pàtàkì ẹwà àti èdè wa. Ìlà kíkọ kò ń ṣe ohun ìbàjẹ́, bí àti ẹ̀ ṣe mọ́, a gbọ́dọ̀ jẹ́ káwọn ọmọ wa kí wọ́n mọ̀ nípa rẹ̀. Fún ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ láti fẹ́ kí a fún yín ní ìwé yìí ò ń ṣe fún títà, à ń fi sí àwọn ilé ìfìwépamọ́sí ni. Ẹ jẹ́ ká mọ̀ níbi tí ẹ ti fẹ́ àti àdírẹ́sì yín, a fi ṣọwọ́ sí yín láti fi pamọ́ sí àwọn ibi ilé ìwé ìfìwépamọ́sí. Tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò yìí, fún àǹfààní ẹ̀yin tẹ́ wà ní abala kejì tí ẹ sì ní orílẹ̀-èdè South Africa, tẹ́ ń gbọ́ wa lórílẹ̀-èdè Nàìjíríà bí ní àwọn àyíká orílẹ̀-èdè Nàìjíríà, ẹ pè mí sórí ẹ̀rọ 0 èjì ẹ̀ta ẹ̀rin òdo èje ẹ̀jọ èje òdo ẹ̀ta ẹ̀ta ẹ̀jọ àti àrún. Lórí ètò yìí, inú mi dùn láti wá bá yín sọ̀rọ̀ lórí àṣà àti èdè wa. Màá tún máa wá lọ́jọ́ míì. Ẹ ṣé. Lórí ètò Agogo Ayọ̀, àtẹniṣètò àtẹnigbètò pátápátá, a ó máa fayọ̀ ṣe dídé ayọ̀.